wọn ò ní dá padà wọn ò sì nífẹ̀ẹ́ sí ní tí wọ́n ń ṣe yìí àbí tí wọ́n ń ṣe yìí wọn ò nífẹ̀ẹ́ sí o nígbà tí mo yá ní nǹkan tí ò fẹ́ dá padà bó bá dọjọ́ mi báwo ni wọ́n ti. olóde ìyá ilé ló ti wà tí mo ti dúró dẹ̀ lórí ta. Ògúngbèmí ọ̀rẹ́ mi okòkò inú bí mi lọ́wọ́ jẹ́ ara ń kan mi lọ́wọ́ àwọn ará bíi ni wọ́n yá ọkọ́ lọ́wọ́ mi bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn wọn ò sì dá padà. mo ṣe tó bá dọjọ́ mi wọ́n bá ní kí n yá wọn nìkan bí n bá yá wọn wọ́n sọ pé olóòdẹ ń ṣe tí ò dá nínú ìlú sódà tí wọ́n ṣe ń. ọ̀rẹ́ mi okòkò àdéhùn tí ń bẹ láàrin mi àti ẹ̀kọ́ ló ṣe mo dẹ̀ dúró lórí ta mẹ́ta ọ̀rẹ́ mi òde òde mo dúró áwù àdéhùn wa kọ́ nù. bẹ́ẹ̀ ni mo sì rí ọ. mi wò mọ̀mọ́ má wá sí oríta mẹ́ta tá a ti ń ṣèpàdé ọdẹ ni. ṣé mo ṣe é ní aago ní. ọtẹ mi ṣé o mọ̀ pé n tó ń ṣe yóò dá ni bó o bá rẹ́ni sọ fún ọ wọ́n wí fún ọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó wà láàrin mi àti rẹ. kí ni àǹfààní alágbàfọ̀ mi tó ń bá àwọn ẹlòmíì fọṣọ táṣọ ọrùn mi sì ń dọ̀tí. wò mí wò èmi àti àjọwọ̀gbẹ́ ìwọ ó sì máa rẹ́ran pa èmi ò sì ní rí ẹran kankan pa. ó wá ní kí n tún tẹ̀lé ọ mo mọ̀ má wà bẹ́ẹ̀ ni. awù ọ̀rẹ́ mi okòkù Elédùmarè ní fún un tá a bá gbébọn tá a bá roko gbẹ tá a bá rẹ́ran pa Elédùmarè ní fún wa lẹ́ran pa mímọ̀ ṣe èmi náà kọ́ iṣẹ́ ọwọ́ mi kọ́ Elédùmarè ní fún wa lẹ́ran pa ọ̀rẹ́ mi ò bá máa ronú bá wọn ọ̀rẹ́ mi tó bá jẹ́ òun ni wọlé lọ pàwọ̀dà ó yá ló kọ́ dẹ wọlé kó múra tí n bá sọ fún ẹ pé iná ń jó lórí omi bí mi lè pé kí lọ kóòrù rẹ wá. Ògúngbèmí kò múra. n tó ń wí fún mi ní wípé bí n bá tẹ̀lé ọlọ́dẹ ìgbẹ́lẹ́ ní n ó rẹran pa. ó rẹran pa màá jẹ lójú bẹ́ẹ̀ ni mo rí. ṣé kò ní dàbí ìtọ́jọ́ sí. ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ni mo rí. bó bá rí bẹ́ẹ̀. lóde mi mo fẹ́ lọ rí lọ mú. Ògúngbèmí bá a bá débẹ̀ bí n bá rẹran pa. ìjọ lójú lẹ́yìn dúró dè mí. mo sọ bẹ́ẹ̀ fún ọ. mo ti múra tẹ́lẹ̀ ó kàn jẹ́ pé ẹran tí n kì í rí pa ìdí mi dákun má bẹ̀rẹ̀ ọ̀nà. aya mi mọ̀ bá ọ bọ́ ọ bá ti dé. ọlọ́run mo ti jẹ ìyá ìlú ìyá bàbá yìí bàbá gbàbẹ̀ ń wó tún ṣe nǹkan ní ìlú. láwọ̀ ẹ̀gbẹ́ látẹ̀kọ́ àárín gbogbo pàrọ̀ ààrẹ ọ̀pá. n tó ń sọ tó bá yé mi òun jẹ́ kó yé mi pé kí n wọ báyìí àdúgbò ni báyìí kí n wọ báyìí èmi ò gbà báyìí wọ́n gbà báyìí àjọ pàdé níwájú kò burú iṣẹ́ ò bá pẹ́ mi ó dàbọ̀ á pàdé láyọ̀. Ògúngbèmí ṣe jẹ́jẹ́ o.
ǹlẹ́ o. Tánú. Èmi ni o bàbá. Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o bàbá. Mi ì máa rojú ìrírí ńlá báyìí láti bó o. Bàbá, eégún mọ ní ènìyàn mọ́. Mo ti ń gbúròó yín káàkiri gbogbo àbà. Kò sẹ́ni tí ò mọ̀ yín gbogbo àbà wa yìí. Pẹ́yìn ilẹ̀ gbójú ọdẹ tó ń pẹrin, tó ń pẹfọ̀n, tó ń pèjòlá. Lára bá wa bàbá. Arábìnrin jọ̀ọ́ má bínú, kí ló wá bá wa gangan gan? Bàbá, nǹkan tí mo bá wọ̀ òṣòro bàbá. Bàbá mi ti ṣe ọdẹ ti pẹ́, ṣùgbọ́n bàbá mi ti wàjà. Mo wá fẹ́ mọ̀ ṣe bí ẹ̀yin náà ṣe ń ṣe. Mo fẹ́ kẹ́ kọ́ mi bí wọ́n ṣe ń pẹrin, pẹfọ̀n, pèjòlá bàbá. Àti mo wá bá wà nù. Ọkọ mi padà wáyé wá gbowó. Mo fẹ́ máa ṣiṣẹ́ ọdẹ. Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá, ṣé ẹ̀ ní bínú? Ìbínú ẹ̀wẹ̀, ń ṣe wá bínú. Bàbá. Pèrè lóhun tó bá fẹ́ lọ́wọ́ mi. Ẹ ṣeun bàbá. Bàbá, ẹ jọ̀ọ́ kí ni ìdí agbára yín gangan tó jẹ́ ẹ̀yin nìkan ní gbogbo àbá wa yìí? Ẹ má bínú bàbá. Wá ọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ mi. Ń sọ fún ọ. Ẹ ṣé bàbá. Nítorí ògbójú ọdẹ ní mí bẹ́ẹ̀ ní lóòótọ́. Èmi gangan ni mo mú ẹ̀yin láàyè tí mo mẹ́fọ̀n láàyè. Èmi la fi fìlà pẹ́fọ̀n. Wàíwò àkọ́kọ́ ní ògùn mi. Ṣé o rí tí n bá dénú igbó tẹ ẹran bá kọ̀ tó bá náwó ikú mo mọ ọ̀nà tí ń gbé gbà tẹ ẹran fi kú. Tẹ ẹran bá padà yíwọ́. Sórí àwọn ẹran tó ń wò yẹn ìkan àbàmì bẹ lára wọn. Tẹ ẹran bá padà yíwọ́ tá bá yìnbọn fún tó bá kú àbó fẹ́ bá wa jà ẹran máa bẹ̀yàn jà. Bẹ́ẹ̀ ni bàbá. Máa ń di ìkan mi. Bàbá bí kí ni? Àkọ́kọ́ mo lè di igi ara. Bàbá ó dé ní. Kejì tó bá gùn mí mo lè di kèrègbè. Ó dé jì. Ìkẹta ń bẹ̀ mo lè di ewé kéwé tó bá rùn mí. Ó dé ta. Ṣé o mọ ọkọ mi èmi lọ dé àfihàn àpẹẹrẹ èmi lọ dé àfihàn àpẹẹrẹ èmi gangan ni mẹ́fọ̀n láàyè. Bàbá o. Kí ló fi mí pè? Ṣé wàá rí ìkarùn-ún pé tẹ́wọ́n bá ní òun burú títí òun ò fẹ́ gbà. Baálé mi. Aya mi. Ẹran. Baálé mi ilé wa mo ti pè é látòrọ̀. Ẹ̀wọ̀n àfẹ́rẹ́ yín kò sí nǹkan. Dákun jù mí. Baálé mi ẹ kò kun. Baálé mi kí ló dé tí ẹ wá fi inú wé inú tóun? Ṣèbóbìnrin lásán ni ọmọdé ni. Ọdẹ ni bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin náà gbọ́n tẹ̀wí ẹnubìnrin lásán. Bẹ́ẹ̀ni. Ìwà ń sọ di àṣírí yín, ìwà àwí fóbìnrin, ètò wá ń sọ ẹnubìnrin lásán èsì sọ́nù yín dùn. Mo dalẹ̀ ṣé ohun tó tó rẹ̀ pè mí nù. Baálé mi ṣé kò wá tó torí? Ẹ ń sọ àṣírí agbára yín, ẹ ń sọ fún obìnrin. Bẹ́ẹ̀ ni pẹ̀lú ọmọbìnrin nítorí nǹkan tó tó rẹ̀ pè mí nù. Ń bọ̀. Baálé mi, ó máa lọ nù. Baálé mi. Ibo wa lo lọ́dẹ ó wà báyìí o. Ń lọ dóòdè lọ́wọ́ sàlọ̀. Ń lọ dóòdè. Ògún mo dúpẹ́ o. Elédùà mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
ọ̀rẹ́ mi fi kalẹ̀ sí ó mọ̀ ọ́ rìn. ó lọ́dẹ ọ̀rẹ́ mi àárín ewu lọ́sàn-án bó ló ṣe rìn. ìwọ ni mo wá bá. ṣé kò wá ṣòro. mẹ́mu jẹran jẹun fún ẹ kọ́kọ́ ẹ ó bá ẹmu yìí ó dáa pọ̀. ọ̀rẹ́ mi wo bá tẹmu wá sórí a lè máa bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀ n tó ń ṣe fún mi yìí kò dáa o bó o bá rẹ́ni sọ fún ọ èmi ò wí fún ọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tá a jọ jẹ́ n tó ń ṣe yóò dáa bó o ló ti a jẹ́. kí ni ọ̀rẹ́ tá à ń ṣe tá a kì í finú wọn ara wa ó sì jẹ́ pé gbogbo ìgbà tá a bá lọ dẹ̀gbẹ́ ìwọ nìkan ló máa ń rẹ́rùn pa bẹ́ẹ̀ mi bá lọ látòwúrọ̀ títí dalẹ́ òfo ni mo máa mú wá wò ó jẹ́ wá wí fún ọ bó o bá fọ̀nà tó o fi ń rẹ́rùn pa wọ̀n mi n ò ní bọ́ sọ̀rọ̀ ẹ mọ́. ọ̀rẹ́ mi àwù tá a bá roko tá a bá lọ dẹ̀gbẹ́ tá a bá rẹ́ran pa iṣẹ́ ọwọ́ mi kọ́ iṣẹ́ Elédùmarè ni. àwù ọ̀rẹ́ mi ó yá mẹ́mu. wo Ògúngbèmí n ò ní mẹ́mu ó dìgbà tó o bá sọ àṣírí rẹ tó o fi ń rẹ́rùn pa bó o bá wí fún mi kí n tó bọ́ sọ̀rọ̀ ẹ ìwọ ń rẹ́rùn pa ní gbogbo ìgbà èyí ẹtu èyí ìgàlà kò sẹ́ran tó o bá wọ ọ̀gbẹ́ tó o kì í pa kí ló dé ṣé ìwọ nìkan ni bí gbogbo ìlú ìṣètò kò sẹ́ni tí ó mọ̀ pé Ògúngbèmí lọ́tún lọ́sì Ògúngbèmí ni gbogbo wọn máa ń mú sẹ́nu èmi ò sì ń rẹ́rùn pa wò mí wò mo láya ńlé bí wọn náà ṣe láya ńlé bí n bá lóko ọdẹ látòwúrọ̀ dálẹ́ bí n bá rẹ́rùn pa fún aya mi ó máa kùn sí létí ni títí tílẹ̀ ó fi mọ́ ìwọ ti wo nítorí o sì pa lánàá òun rí tó ń jẹ tó ń ṣe yànmùyànmù. kó bá jẹ́ ohun tó fẹ́ nìyí ṣe báyìí ọ̀rẹ́ mi mo ní ohun kékeré kan tí ń fún un pé o lọ sóògbẹ́ o rẹ̀ wọn mú bọ̀ wálé yẹn o rẹ̀ wọn pa fọkàn ẹ balẹ̀ ṣe pé mo ní kó fọkàn ẹ balẹ̀. mo tí mò ń wí o ọmọ mi mo ò ní bọ́ rìn mọ́. ọ̀rẹ́ mi mẹ́mu. lọ́wọ́ ń gbádùn láyìn. àbúrò mi. wo ẹ̀gún tí mo torí ẹ̀ wá náà nù o. kò sí wàhálà kò ṣòro. aya rẹ ò sí lé ni. Elédùmarè máa ṣàánú mi kẹ́ ìsọlẹ́nu yìí má ti kárí ayé. Ògúngbèmí lọ́tún Ògúngbèmí lósì. Áwù tí n bá débi ìṣubú ẹtu tí n tún débi ìṣubú ẹtu nìkan ló wà ní igbó ni. ẹlẹ́lú o ọ̀rẹ́ mi ó lọ́dẹ ṣé kò sí. aya mi bá mi dàgbà kọ wá fọ̀rẹ́ mi ṣé kò sí yóò máa mú orúkẹ. kò sí láburú mo wá bẹ̀ wò ní náà ni. Bálẹ̀ mi. Ẹlẹ́. aya mi. Ayé kújọ mẹ́ta. yọ̀dà Ó mà mọ òrù dání. wo mo ní kí n wá rí ọ̀rẹ́ mi ni. Ṣé wàá sí? kò sí láburú mo kàn ní onírọ̀ ráńpẹ́ tí mo fẹ́. Ó pẹ́ pọ̀ tí rí wọn. Ní sùúrù jẹ́ kí ọba kọ̀ mi ó pẹ́ tí rí wọn. aya mi. Ojú yín ni wọ́n dó tí gbogbo ẹ ṣe mú kẹ́yìn. gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀ pé bí ìgbín bá fà ti kara wọn á sì tẹ̀lé. ìdí nù tí mo fi wá bá ọ̀rẹ́ mi tí mo wá wà láàfíà rẹ̀. wò mí wò kí n tó lọ n ó rí ọ. Ẹ̀mí tó bá yín lọ gbíyàn nìsín. ó dáa ó kárí láyé. ṣé kò wá sí kan. ọ̀rẹ́ mi lákọ̀ọ́kọ́ náà ọ̀tọ̀ nìkan tí mò ń bá bọ̀ lórí ọ̀rọ̀ àwọn tó fẹ́ bá mi ṣe alágbàro ní oko kòkó mi àwọn tí Àdìó kó wá gbogbo wọn bí mo ṣe wò wọ́n wọn ò lápá àṣẹ ìdí nu tí mo fi wá bá ọ bóyá ìwọ tún ní ẹni tó ní apá tó sán ogun láti bá mi ju gbogbo kókó
oko kòkó mi. àyè oko kù ìyẹn ló wá torí ẹ̀ wá lóru ọ̀gànjọ́ tó ò jẹ́ kó sílẹ̀ mọ́ kó tó wá bá mi. ó bá tí ọmọ wà. ìwọ ló sọ báwọn ṣó mọ̀ pé n tí bá ń dùn ní lọ́kàn lèèyàn máa ń tara ṣàṣà láti ṣe ni. ṣó mọ̀ pé bí n bá ní kó dòwúrọ̀ ọ̀la ó ṣeé ṣe kí n gbàgbé ìdí nu tí mo fi wá bọ̀ ọ mo sì mọ̀ pé bí mo ti wá bọ̀ yìí ọ bá mi rí àwọn tí wọ́n bá mi roko nù kókó mi. bẹ́ẹ̀ sì rí ìwọ náà mọ̀ pé oko òun ló ń bò mí láṣìírí nínú ìlú wa yìí pàápàá jùlọ òun ló ń raṣọ sí i lọ́rùn. ṣó wá dáa kí n wá jẹ́ kí koríko kó máa kúnnú oko òun ìdí nu tí mo fi wá bọ̀ ọ. ẹ̀yọ́ sì dáa fún ọ àmọ́ ọ̀rẹ́ ni Ògúngbè má bínú o. ọ̀rẹ́ mi kí ló wà ń bẹ mo ṣe àrí tó ń wọ ẹ̀gbẹ́ wọ̀ tún wò sí. ọ̀rọ̀ tí sọ ti dùn rẹ. sọ ohun tó sọ èwo ló tún wò ń bẹ. olóde áwù. ọ̀rẹ́ mi dákun má bínú à ń wí ká kú bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni. ara ń fún mi sí awọ ìgalà tí mò ń wò yìí ó ṣe jẹ́ pé ọ̀gànjọ́ òru ló ṣe máa ń gbé ta pàápàá jùlọ tí n bá wá sọ́dọ̀ rẹ ní ọjọ́rọ̀ mo máa ń rí ń ta. ìdí nu ó ń ṣe mí ní kàyéfì pé ó ṣe wá bá mi tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. ọ̀rẹ́ mi má dààmú jìnnà ibi tó ń bọ̀ lọ ti yé mi tẹ̀. ṣé wọ́n mọ̀ pé ohun tágbà fi ń jẹ ẹ̀kọ́ abẹ́ ewé ló wà. ṣé o rí ohun tó ń wò yìí iṣẹ́ rẹ̀ pọ̀ mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi ni. bẹ́ẹ̀ ni mo sọ. ṣé wàá rí àwọ̀ ọ̀gàlà tí wọ́n pè láwọ̀ ọ̀gàlà lásán yìí agbára tí ń bẹnu ó lé nígbà má jẹ́ ń tàn ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi Ògúngbè fún rẹ̀ bẹ́ẹ̀ tí ẹ rí. ní wàá sọ náà ẹ̀fọn náà agbára. ọ̀kàrẹ̀. àkọ́kọ́ ìdí tí mo fi ń fa owó ọ̀gàlà síta lówùúrọ̀ tí bá fi síta ṣé orí ìlú ọ̀sán á di dúdú dúdú á di funfun. lórí awọ ìgalà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ àmọ́ tí n bá lóko ọdẹ tẹ̀fí ní mò ń rẹ́ran kan mò ń rẹ́ran kan táwọ̀ ọ̀gàlà ẹ̀ bá wà ń ta bí bá ṣe ń pẹ̀rin ni màá pẹ̀ fún bí mo ṣe ń pẹ̀ fún ọ ní màá pẹ̀ tù ní màá polúgbe ní màá kọyà. láwọ ìgalà yìí náà. pàápàá bórí bá fọmọ nínú ilé kí bá dédé rẹ̀ orí tó ń fọwọ́ sì sílẹ̀ ní bẹ́ẹ̀ ni. ọ̀rẹ́ mi Ògúngbè mi ọ̀rẹ́ mi ọkùnrin mẹ́ta ọmọbìnrin ìdá ó lè bá ń gbọ́ káwá kọ́rọ̀ ẹ̀mí ó jẹun. kí aya rẹ tó dé dákun nítorí fi ń ṣàgbára yìí ọ̀rẹ́ mi fọ̀nà wọ̀n mi wọ́n gbọ́rọ̀ sí ọ lẹ́nu. ṣé fún ẹ ní oògùn kan ṣé mo ewé tán pè lọ́lọ́sán. ọlọ́sán mo mọ̀ ọlọ́sán. irú àjà ńkọ́. irú àjà ìyún mi ò yé mi. irú àjà ewé tó mọ̀ ni níjú rẹ̀ fún ṣé orí tó bá mú ewé yìí papọ̀ pẹ̀lú àwọn nǹkan tó kù ó yìn mí láwò. ṣé lóòótọ́. èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi ni. ọ̀rẹ́ mi. ọdẹ ni mí. ó kárí láyé yóò dáa fún ọ ṣoré lè tó wíkẹ́yìn òun inú mi fi dùn ṣó wá rí bó o ti ń wò mí yìí bí wọ́n bá gẹ̀ẹ́sì inú mi kò ní kànsẹ̀. wo ara mi ṣe wá balẹ̀ ni gbogbo ohun tó o bá nílé mo ṣe tán láti bọ̀ jẹ́. aya mi bá ń gbọ́ kàwá kọ́rẹ́ mo jẹun kó tó lọ o. ọ̀kàrẹ̀ láyé ọ̀kàrẹ̀ yóò dáa fún ọ̀pọ̀.
léèyàn èèyàn náà ní àfẹ́ ẹranko tó bá jẹ́ bẹ́ẹ̀ ó rẹ̀ pọ̀ tí mo ti yìnbọn fún tí mo ti pa ó dáhùn bó dáhùn ìfògùn mi dán wò. dúró ọdẹ ọmọ láyà o. arábìnrin wọ ni. èmi ni. èwo ló wá ṣe yà yìí. mo wá dúró díẹ̀ ní ọ̀run. ó wá ṣe kí ni. mo wá dúró díẹ̀ ní àyìn. èwo la rí gbọ́n o. ọdẹ wojú mi wò ṣé o mọ̀ mí rí. ṣé mo mọ̀ ọ́ rí. èwo nìbí ní ẹ̀wẹ̀. èwo ló wá ṣe yà yìí. ọdẹ tí o rántí àlejò ọjọ́ kìíní àná tó wá bọ́ ọ lé. bẹ́ẹ̀ ni mo rántí ṣèbí wọ ni. èwo ló wá dúró ṣe nígbà yìí. wọ́n dúró díẹ̀ lórí ìtàn. láti ṣe kí ni. láti pọ́ ọ ni. ní ẹ̀wẹ̀. ọdẹ wòkè kó wọlẹ̀ èní yìí ló dẹni ilẹ̀. pálímọ́ ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ ta ló gúnyán fún ẹ gúnyán wo ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro èmi máa ní èmi ò gúgbè arábìnrin. pàtó ọwọ́ rẹ kó jẹ́ rí ọ. kémi pàtó ọwọ́ mi jẹ́ rí ọ ó rí ọ wò. omi o. èmi ló ráyé wò mí wò ní ìtútọ́ ògúndáta yóò sì máa lẹ̀ olómi lè fẹ́ jẹ̀wẹ̀ kò náà ṣe lè fi mọ̀kúmọ̀ bò ẹ̀yin ìyá mọ̀ṣọ̀ màfi apá ní màkódò kíkó o ìbá kọ́dá ayé ìbá ṣẹ̀dá ayé ìbá ìyá mọ̀ṣọ̀ màfi apá ní màkódò. tútù ní ọdẹ tútù ní ọbàbà kó ràn mí pẹ̀sẹ̀. àṣẹ òmùra mi wá ni. mo ò bọ sí rárá. èmi ò kó ń bá mi ṣe é nì mi mọ̀ pé òmùra mi wà. lẹ́nìí ní ìfojú rẹ kan màá bowó kékòwò lẹ̀ èmi lọ́jọ́ rẹ pé. ẹ̀yin ìyá mọ̀ṣọ́ màá fi ọpá ní màá kódò kíkó rò. ẹ̀yin lẹ́yìn mi níṣẹ́ tẹ́lí kí n máa lọ mo jagunlé lára mo jagunlé lájẹ o mo jagunlé náà ọ̀gùn lẹ́la mo bá ọ̀yà mi dọ́sà pèrè sí wọ́n ti gbé sí pàdé. panumọ́. ṣebí wọ́n rèé ìwọ ló di karùn-ún ọ̀pọ̀pọ̀ pọ́ládà. nínú ọ̀pọ̀ náà jọ kọ̀ọ̀kan ìyẹn ẹ̀wọ́ náà kí dàdà lùgì bá lùgì á dà á fẹ́ fún. mo jẹ́wọ́. mo jẹ́wọ́ láyìn ìyá ẹ̀wọ́ ó rọ̀ mí pẹ̀lẹ́ tútù ní ọba tútù ní ọdẹ ọmọ olódì kò gbọdọ̀ kú sódì ó ṣèwọ̀ ìṣà kábálẹ̀ ní àmú àfẹlá àfẹnú ẹnu lẹ́sẹ̀ fi pẹ̀kú ojú ọ̀nà ọ̀pọ̀pọ̀ párádà. ṣebí wọn náà rèé ó dá kérégbè ọ̀pọ̀pọ̀ párádà bẹ́gùn bá bẹ́ẹ̀ ní aṣọ ó pa òun dání párádà. ìbílẹ̀ ìyẹn ẹ̀wọ́ náà èní wo kékòwò lè ní ló ráyè mọ́ èní ìgangan ló ráyè mọ́ arábìnrin ìjẹ́ kí ló kọ̀ ẹ́ tí ń jẹ náà. gbogbo ọmọ mi nínú igbó ọdẹ gbogbo wọn ló ti pa tán kí ni mo ṣe fún ọ ná. ṣé wọ́n gbàgbé ni Elédùmarè ó dá ẹranko ó fi wá ṣe olórí fún wọn ni ó ní ká máa pa wọ́n jẹ. ọtún mi àbá ló dífá fún wọn lágbẹ̀dẹ àdá ó sì mí àṣẹ ló dífá fún wọn lágbẹ̀dẹ gbà. bí wọ́n bẹ̀ nítorí mo ti sọ dáadáa mi fún ọ ó wá gbàgbé ni ọmọdé bá gbọ́gbọ́ kúkú àgbà gbọ́gbọ́ sísì wò mí wò èmi ló ráyè mọ ìhun tágbà fi ń jẹ̀kọ́ abẹ́rẹ́ ló wà ẹ̀yin tó náyé o ẹ jẹ́ kójú mi ṣe o ilẹ̀
ayọ̀gẹ̀ ẹ̀ láyé sílẹ̀ sílẹ̀ mọ̀ pé ilẹ̀ gidigidi sí i. Ha ayé o ha Elédùmarè mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ọpẹ́lọpẹ́ aya mi lọ́jọ́ kìlànà tó ní kí n má sọ̀kẹ́ ìkọ́ tó kù fárábìnrin yìí bó o bá ṣe rí mi mú ni mo dúpẹ́ o Elédùmarè mo dúpẹ́ o mo dúpẹ́ o.